Fred pelo Ọlọ́run. Torí pé ó fi ọdún kan kún ọdún mi ní èdè ní ayọ̀ àti àlàáfíà. Ṣé ní ibi ìbànújẹ́ Ọlọ́run jẹ́ kọ́ mọ ọjọ́ ìbí mi fún ọjọ́ ẹkún. I bless the Lord to God. Kí Ọlọ́run kò gbà ń pẹ́. Ó fẹ́ lágbára lára mi, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run
nítorí pé ọlọ́run bo àṣírí yẹn gbogbo ọ̀nà tí mo ti ń wò pé ṣé ìtìjú ò ní dé ọlọ́run gba gbogbo òpó ní gbogbo ọjọ́ yẹn mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún yẹn ẹ̀ẹ́kẹta nígbà tí wọ́n ní kí a máa gbàdúrà lórí pé wọ́n sọ prayer point yẹn pé ìní bẹ́yìn ọmọ ìjọ kankan ṣokún mi ní ṣokún ní ilé ọmọ ìjọ kankan gbogbo ìgbà yẹn ni ìfihàn ti ń jáde sí ọmọ mi kan pé ikú wà lójú ọ̀nà rẹ̀ mo sì dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé ní àkókò yìí ọmọ yẹn wà láyé ó wà láàyè ikú ò pa mo jáde fún ètò ìnáwó onínáwó mo tún jáde wọn ní yẹn tó bá ní ìnáwó kó jáde ọlọ́run ṣàbò àṣírí yẹn ọlọ́run yọ mí nínú accident mi àti ìyàwó tí ó sì mi níjọ nígbà tí mo lọ sọ́jà bẹ̀bí mo ṣe fẹ́ máa lọ sọ́jà yẹn ni kíní yẹn sọ fún mi pé nǹkan kan dẹ̀ máa ṣe ẹ̀ bẹ̀bí ní kò sí nǹkan tó máa ṣe mí sọ bí mo ṣe wá ń lọ tí mo ra nǹkan tí mo fẹ́ rà tán mo lọ tán ní owó dé bí mo ṣe wá ń bọ̀ mo ìgbà tí mo ṣàlàyé ọ̀rọ̀ yẹn fọ́kọ mi sọ bí ọ̀rọ̀ yẹn ṣe rí gbẹ̀gbẹ̀gbọ́n sí bá sọ bó ṣe rí ó máa bá mi jà ó máa sọ̀rọ̀ bẹ́t rí gbọ́rọ̀ yẹn ṣe rí gẹ́lẹ́ ni mo fẹ́ sọ yìí so bí mo ṣe wá ń lọ trailer yẹn ń lọ wá èmi náà tẹ̀lé so trailer yẹn ń lọ wá ju èmi náà tẹ̀lé mo ṣe wá rí wípé ó fẹ́ ó mo fẹ́ gbẹ̀ kọjá mo fẹ́ ọba tẹ̀kẹ̀ mo rí pé space wà wájú tí mo lè bá tèmi lọ bẹ́ẹ̀ bí mo ṣe wá rí wípé ó ń náwó ló ṣe àwọn microphones sí náà ó ṣàǹnáwó ní pé kí n má kọjá lẹ́gbẹ̀ẹ́ ọ̀hún ó ń tà ń tà láti sọ fún mi driver tó jókòó sẹ́gbẹ̀ driver sọ fún mi pé kí n má overtake òun ló bá ní sùn mo tún lọ lẹ́yìn ẹ̀ bẹ́ẹ̀ nígbà tó wá mo wá rí wípé kò move later òun náà wá sọ fún mi pé kí n máa lọ bó ṣe ní kí n máa lọ tí mo gbẹ̀gbẹ́ kọjá báyìí ó kàn sún mọ́ mi ni ó súnmọ́ mi ìsọ́ṣèwé pé mi ò lè súnmọ́ torí òun wà emotion bẹ̀ trailer kan wà lẹ́gbẹ̀ẹ́ mi òun náà dúró trailer company ni ó tóbi gan so mo ní láti fẹ́wọ́ sí ìtòdúró yẹn pé tí tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ bẹ̀ẹ́ tí torí mi lè kọ́ sí ẹnu ti tòun bó ṣe wá súnmọ́ mi gan yẹn mo kàn rọ́ọ̀lù ti tẹ̀gbẹ́ mo kàn ṣáà gbọ́ gbòó gbogbo glass ṣáà fọ́ mọ́ èmi àtàwọn ọmọ bẹ̀ mo ṣáà control ara mi mo tẹ break mo ṣe dúró nìyẹn mo ṣe wáá dúró àwọn fi ayò kan wà lẹ́gbẹ̀ẹ́ wọ́n bá yà kí ló ṣẹlẹ̀ wọ́n ní kí ló dé tí mò ń drive by mo ní má ẹ̀ ló ti kọ́kọ́ sọ fún mi pé kí n má ọ̀bà tèkò mo ní bẹ̀gbà tó yá ó ní kí n lọ mo ní mo ṣe wáá ní kí n lọ ló wá sún mọ́ mi wọ́n ṣáà lọ lọ́ọ́ ṣe wọ́n ní ṣé kò sí nǹkan tó ṣe mí mo ní kò sí nǹkan tó ṣe mí àtàwọn ọmọ so bá ṣáṣe mo ṣáṣe gbé mọ́tò yẹn wá sílé yìí iṣẹ́ rẹ̀ nínú ayé mi nínú ìdílé mi ní gbogbo ìgbà ọlọ́run tí òwe ìwà ti ṣe mí torí tó bá àwọn ọmọ mi lára ṣẹṣẹ kí n mọ ìdí àánú gbà lọ́lọ́run kí wò bí ènìyàn ṣe máa ń wò ọ̀nà méjì ni ẹ̀rí mi pín sí bóyá bí 2 weeks sunday bá àwọn last week wọ́n mi ìdẹ́sí rẹ̀ wọ́n give testimony kan tí o testimony yẹn ó push me up àbúrò mi kan wà ní ilé ṣá so ó wá bí ọmọ bó ṣe bímọ kò sẹ́ni sì fún wa tẹ́lẹ̀ àwọn dókítà wá ti tẹ̀sí pé nígbà mo tó lè fìdí ọmọ àgbà abẹ́rẹ́ 72,000 pé bá tẹ̀sí wá máa gbá nìyẹn kí àìsàn yẹn mọ̀ bá àrùn ọmọ yẹn tí ò kájú fún àwọn rí pé irú sickness wọ ni eléyìí wọ́n dẹ̀ ti kọ̀ǹfọ́ọ̀mù fún tẹ́lẹ́gbà tó ti wà nínú ìbò kò sọ anything fún ẹnì kankan so bẹ́ẹ̀ ni wọ́n àwọn rí pé ṣé ó ṣe máa ṣe kálukú mi kí n bá fa ọ̀rọ̀ mi kù tí o bá ṣe give testimony ní ọjọ́ yẹn mo ń rọ̀ láti lọ rí bàbá fún mi ojú ń kọ́ mi ó yẹ kí n pé kí n rí wọn so mo tún lọ sí another place so mo bá dẹ̀ bí òróró kan fún mi wọ́n ní kí n rà wá fún ọkọ̀ mi nígbà yẹn so mo ṣe èlò fún wọn tó òróró yẹn kùnú lé so mo wá nílé wọn sọ fún ọkọ̀ mi bí akin fún bàbá ìpè bọ́ ó ní bí ibi tó bá lo òróró yìí pé máa kọ́ má ti lọ anything so ó lo ọjọ́ mẹ́ta ni kò fi lo òróró yẹn so ọkọ̀ mi wá sọ pé à ṣé yóò dẹ̀ ní believe pé ṣé bí wòlíì ni ọkọ̀ ti ẹ̀ náà mú ni à máa fi rọ́kùn pé nígbà tí wọ́n ní ká dé ọ̀rọ̀ tó mọ̀ wọ́n lè gba àwẹ̀ èmi máa gba àwẹ̀ yẹn torí pọ́ ẹ̀ṣẹ̀ bí ọmọ pé bọ̀ kó má ti lo anything eléyìí tí mo gbé fún náà.
ko je ki n wo so kini sticker ta se yen se o mo wa bolu kini sticker mo ju sinu ororo yen je mo ja pe baba wa ninu sticker yen bi me ti so pe oju mi ko wa ma ba yin lo bi so mo ja de ororo yen ola kibi ti ebi na ri de o se bo sa mo prophet sibo dola do so lo mo mo ja aye kesi e fun won won ni ki gbe ororo yi fun e ko sa ma fun o sa ma fun ni awe mu ni ko lawe bo mi a fe ga awe ni ke so to ba ti lo fun 3 days after 3 days e mo wa lo si Wesley mo wa lo se check up I thank God olorun o ko mo tun pa iro oruko ni lo so mo bi oruko olorun ori oke yi ga o jo mi lo di fast surprise ni bi mo mo je le so o gba ta lo se test o gba to pe pe money beji se adijuju ni mo fi sinu ororo yẹn ni pe ba ololo ise wa ni mo da ororo yẹn ko jọ pepa pe yo ri nkan ti o wa nibẹ pe kini sticker baba ni mo fi si ibe ma se salaye ko se paro gan fohun tata se test o ya o doctor jọ pe ni pe kini o lo kini o se mo bi orukọ ọlọrun alaye mo dupe lọ ọlọrun rẹ kemu pe lọ prophet simeon adọtun
Ọlọ́run ti bọ̀ máa ràn yín lọ́wọ́ sáà. Agbára Ọlọ́run kò ní fi yín sílẹ̀ sáà.